Ǹjẹ́ wọ́n ní abẹ́gunlé abẹ́gunlé wọ́n ní abòsọ́jà abòsọ́jà wọ́n ní abolúbọ̀bọ̀ tiribọ̀ bábá ẹ bọ́. Ǹjẹ́ kí ni wọ́n ń pè lólúbọ̀bọ̀ tiribọ̀ bábá ẹ bọ́? Kí ni wọ́n ń bọ nífẹ̀? Ẹnu là ń bọ nífẹ̀ ẹnu. Ǹjẹ́ kí ni wọ́n ń bọ nífẹ̀? Ẹnu là ń bọ nífẹ̀ ẹnu. Ẹ sọ pé àgógó ẹnu tèmi ò ní pa mi o. Ǹjẹ́ gbòǹgbò ọ̀nà kọ́ ni lẹ́sẹ̀ ayàdá? Ìtàkùn kọ́ ni lọ́rùn ayọ̀bẹ? Báyé bá kọ́ ni lẹ́sẹ̀ ó kàti ṣe máa lọ, gbòǹgbò ayé ò ní kémi lẹ́sẹ̀ o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin náà pè mọ́ra yín, ẹ̀yin náà sọ pé gbòǹgbò ayé ò ní kọ́ yín lẹ́sẹ̀. Ẹnu àgógó ẹnu mi mọ̀mọ̀ pa mí. Inú olórin kan fi kọrin, ó ní kò sí ohun tó kòrò tó já wọn lọ o, kò dẹ̀ sí ohun tó dùn tó já wọn lọ o. Kò sí ohun tó dùn tó já wọn lọ o, kò dẹ̀ sí ohun tó kòrò tó já wọn lọ o. Àwọn tẹ́nìkan fi sọ̀rọ̀ lọ́jọ́ òun, táwọn ọmọ Ádámù fẹ́ tiẹ̀ o. Àwọn náà lẹ́nìkan ló tó fi sọ̀rọ̀, tẹ̀dá ò fẹ́ rí mí ẹ̀ láàkì tán o. Kò sí ohun tó kòrò tó já wọn lọ o. Àhán kòrò, àhán tó dùn. Ìjọ tẹ́nìkan sọ̀rọ̀ tí wọ́n fún lówó, ẹlòmíì lè sọ̀rọ̀ ńjọ́ náà tí wọ́n tí ó gbá ń kọ́ọ̀fù. Torí ìjọ tẹ́nìkan fún òkè tọ̀dá lápá, ẹlòmíì àmọ́ fún òkè ńjọ́ náà tí wọ́n fún lówó, tí wọ́n tó fún láwọ́dù, tí wọ́n kùn ní kò ṣe ọmọ ọ̀dọ̀ rere. Sẹ́rí pé lọ̀rọ̀ ọ̀rọ̀ sísọ ló fi gba pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èèyàn gbọ́dọ̀ ronú lẹ́ẹ̀mejì kó tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, torí pé tí wọ́n bá lo mọ̀rọ̀ sọ, ó yẹ kọ́ ọmọ bẹ̀rù ẹni tó fẹ́ gbọ́, sọ mọ̀ gbọ́, sọ lágbọ̀yé, ṣé kò ní gbọ́ jù ọ lọ? Àbí ìdí nìyẹn o. Ti ibi ọ̀rọ̀ sísọ ni mo ti wá gbà pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò tàbí lórí móhùnmáwòrán ó ju iṣẹ́ ìtàgé lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ mọ̀ bínú o. Ẹ dákun, ẹ jẹ́ kí n ṣàlàyé o. Torí pé ọ̀rọ̀ ti ṣòro sọ lákòókò yìí. Because iṣẹ́ tá à wá ń ṣe lórí ìtàgé, tá a bá yọ orí ìtàgé kúrò, àwọn bàbá wa iṣẹ́ wọn tún lágbára nígbà wọn fi ń ṣiṣẹ́ ìtàgé. Débi pé state play, àwọn èèyàn á ti dúró, kò sínú pé ó ṣe mistake ẹ já rewind ẹ̀. But ilé tá à ń ṣe ń sin tabasu tó film tí mistake bá wà ń bẹ̀, wọ́n á edit ẹ̀, wọ́n á re-edit. Ẹ wá já fi wé àwọn tó ń ṣe live program tó ń sọ̀rọ̀ lórí rédíò. Tí wọ́n bá ti ṣe mistake kan pẹ́rẹ́, wọ́n ti ṣe mistake nù. Tí ò bá wá rí bẹ́ẹ̀, gbogbo yín lẹ mọ bàbá wa Adédèjì Adéremi Ọlọ́fàánà. Ọ̀rọ̀ tí wọ́n ti ń ṣèbà fọ̀rọ̀, ọ̀rọ̀ tí ń fọ̀rọ̀ kọ́mọ lọ́rọ̀, ọ̀rọ̀ tí ń júbà fọ̀rọ̀ nínú kásọ̀jìnlẹ̀ Yorùbá, bàbá Ọlọ́fàánà ni. Débi wípé àìmọye oyè ni bàbá ti gbà lórí ọ̀rọ̀ sísọ, àìmọye award ni bàbá ti gbà lórí pé wọ́n dáńtọ́, wọ́n ń sọ Yorùbá ìjìnlẹ̀. Ṣùgbọ́n o, ọ̀rọ̀ tá a bá ti sọ̀rọ̀ lajọ ọ̀rọ̀ lọ, tá a bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ti jù wá lọ, ọ̀rọ̀ ni bàbá sọ. Àwọn èèyàn ń dá wọn lẹ́bi. Ṣé bàbá jẹ̀bi nítòótọ́ àbí wọn jẹ̀bi? Ẹ jẹ́ ká jọ fojú inú wò. Ẹ tẹ́gun, àwọn àgbàlagbà wá tún ní tẹ́gun bá ṣe bi tó bá ṣe eré, wọ́n á fi ọ̀wọ̀ gbalẹ̀, wọ́n á fi wọ̀. Ṣé bẹ́ẹ̀ náà ló wá ṣe yẹ kó rí? Tí wọ́n wá fọwọ́ gbalẹ̀, ṣé wọ́n fi wọ bàbá àbí wọn fọwọ́ gbalẹ̀ àbí wọn fọwọ́ bàbá? Kí tiẹ̀ ló lórí oko nínú iṣẹ́ ìtàgé, ojú wo ló fi wo ọ̀rọ̀ tí bàbá wa Ọlọ́fàánà sọ? Àwọn kan sọ̀rọ̀ wọn fakò mú òkun yọ, wọ́n lọ́rọ̀ tí bàbá sọ dà. Wọ́n ní ṣùgbọ́n ẹyọ kan tí bàbá sọ tó kù díẹ̀ kàtó ni pé bàbá wa ní kò sí òṣèré orí ìtàgé tó gòkè tí wọn ò bá láṣepọ̀ kó tó di pó dókè. Àwọn kan ní wọ́n sọ ọ̀rọ̀ yẹn frankly pé wọn tiẹ̀ wọn pẹ̀pẹ́. Ni mo fi ní iṣẹ́ ọ̀rọ̀ sísọ iṣẹ́ tó lágbára ni, pàápàá jùlọ àwọn tí ń bi wá lọ́rọ̀, torí pé wọ́n mọ tọ̀pá bọ̀ wá ń fun, torí pé táwọn ó fi tajà ni wọn ò mọ̀ wá. Ṣùgbọ́n ẹni tí ó bá sọ̀rọ̀ ó gbọ́dọ̀ fọ̀rọ̀ run mú kó tó sọ. Àwọn kan tiẹ̀ ní pé bàbá ò lẹ́tọ̀ọ́ àti lọ, kí ló kan bàbá pẹ̀lú bàbá àjẹsà? Ṣé bàbá lọ ṣe mọ́dá ni? Ẹni tí wọ́n bá mọ̀ nípa láti lè ṣe ìrànlọ́wọ́ rẹ fún náà lẹ́ni kejì rẹ̀. Tí bàbá bá lọ, èmi ò fojú láì fi wò, torí pé bàbá là ń pè wọ́n. Ẹ dẹ̀ rí pé nínú ọ̀rọ̀ wọn, wọ́n láwọn ti pe lágbájá, àwọn pe tàmọ̀dò. Kò tiẹ̀ sí nǹkan tá a fẹ́ mọ́ fi pamọ́ mọ́, wọ́n láwọn fi. Ẹ wo, ẹ jẹ́ kí ká rọra gbọ́ ọ̀rọ̀ yẹn. Bí bàbá ṣe sọ, ká kọ́kọ́ jọ fojú láàmẹ́tọ̀ wò tàbójú láìfi, ká kọ́kọ́ jọ fi wò ó. Fún àǹfààní àwa tí a bá gbọ́rọ̀, ká lè gbàgbọ́yé lórí ọ̀rọ̀ bàbá wa, bàbá Ọlọ́fàánà. Òṣòbìnrin òṣèré tó ṣe pàtàkì lóde òní tí ó gbẹ̀wọ̀n òfokó kan dí òun rí nínú ẹgbẹ́ mi ò rí tó wá dogun lọ́mọ ìbáṣẹ́ ìlọ́tọ̀ ẹ̀wú ẹ pariwo ẹ̀ wọ́n wá dọ́gbọ́n fún un ó dòyàn púpọ̀ mo sì mọ̀ pé ẹ̀yìn ẹ̀ ò lè dáa fún wọn.
sọmọ ọlọmọdé lẹwọn torí kíndin tí sì ṣe pé ẹjọ ṣe dáadáa fúnra yín rí lèmi náà fi àwọn wá wòran ni èmi ò lẹjọ ti ngoro mo wá kọgbọn ni. Ẹ káàbọ̀ láti ilé agbára, mo rò pé ẹ ti gbọ́ bí bàbá ṣe sọ ọ̀rọ̀ yẹn. Ẹ wá jẹ́ kí n hù légbò ni, ẹ má jẹ́ kí n já léwé. Ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ látòrí Bàbá Ìjẹ̀sà, kí n mú ọ̀rọ̀ látòrí Ìyábọ̀ Òjó tó fi dórí Princess. Ẹ rí pé Yorùbá ní yára gbọ́rọ̀ lọ́ra fèsì. Mo mọ̀ pé láti bí ọjọ́ méjì jọ mẹ́ta tọ́rọ̀ ọ̀hún ti ń já rìnrìn ilẹ̀, àwọn èèyàn ti mọ̀ wò pé ṣé Àtìbà TV ṣé wọn ò ní sọ̀rọ̀ lórí ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé béèyàn bá mọ ibi tọ́rọ̀ ń lọ èèyàn gbọ́dọ̀ ṣe sùúrù, àti pàápàá tọ́rọ̀ bá ti wà nílé ẹjọ́ ọ̀rọ̀ sòro sọ lórí ẹ̀ lórí afẹ́fẹ́, pàápàá jùlọ ẹni tó bá lọ́jọ́ iwájú tó lọ́jọ́ ọ̀la tó sì ní nǹkan rere tó fẹ́ fiṣẹ́ yìí ṣe. Èèyàn kan lè bọ́ síta, kọ́kàn bọ́ sórí live chat tàbí kọ́kàn bọ́ sórí Instagram tàbí orí Facebook, kọ́kàn mọ sọ nǹkan tó bá rí tàbí nǹkan tẹnu rẹ̀ bá bá. Ó gbọ́dọ̀ ṣe sùúrù, èyí gbọ́dọ̀ wo ibi tí ọ̀rọ̀ ń lọ. Àkíyèsí tí mo kàn fẹ́ pa wá, mo fẹ́ rọ gbogbo wa, ṣe rí olórin kan ọ̀jọ̀gbọ́n olórin ni, ó ní tó o bá sore fún yàn tó bá mọ ore ó ní dúpẹ́ fọlọ́run, ó ní tó o bá sore fún yàn tí ọba wa mọ ore ó ní mọ banújẹ mọ níwọ̀nba, torí pé kó o mọ retí san ore lọ́dọ̀ Ọlọ́run. Téèyàn kan bá wá sí ọ, mo ti sọ rí lórí program mi láti bá ń bí, mo ní pé tí ẹnìkan bá mú ìbọn tó bá yín fún ẹnìkan pa tó pa ojúlọ́kẹ́ ni òun, ẹnìyẹn kàn fẹ́ tara ẹni tó pa ń sorí burúkú ni, torí pé bí ọba panjọ́ náà lọ́hùn ẹnìyẹn náà máa kú. Kí ló tó ń tara èèyàn sorí burúkú? Kí ló tó ń jẹ́ kí kádàrá burú ọmọ kò lórí tiẹ̀? Kí ló fẹ́ gbà ńbẹ? Kó sì kankan tó fẹ́ gbà ńbẹ? Àgbààkà ìníròkú kànlẹ̀ tí tà ń pa nínú oorun. Èmi ò sọ pé tí Bàbá Ìjẹ̀sà ṣe dà, èmi ò sọ pé tí Bàbá Ìjẹ̀sà ṣe kò dà, ṣùgbọ́n gbogbo àwọn ìdájọ́ kan wà tó ṣe pé tá a bá ti gbé lọ ilé ẹjọ́, agbára ò sí lọ́wọ́ wa mọ́. Ẹjọ́ gangan ti jẹ́ ẹni tó gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ lọ, a wá ṣe sùúrù. A ṣe sùúrù ni tó tá a bá ní bí ara bá ṣe ń yún wa, ni la máa họ́, a máa họ́ ara, a dẹ̀ ṣẹ̀jẹ̀, a ṣomi, a tún débi egun, a wá ba tó yẹ kó dà, a wá bàjẹ́. Ta là wá gangan níwájú Ọlọ́run, ta là wá gangan níwájú aṣẹ̀dá. Èmi ò kàn gbà pé dá ayé kan ò lè ṣàṣìṣe. Ọgbọ́n òsì kan àfikọ́lọ̀ mọ̀ mú wa, ẹni táyé bá fẹ́ mú, ẹni tẹ́lẹ̀dùmọ̀ rẹ̀ bá fẹ́ mú, bó bá gbọ́n bí asarun ni, ẹni bọ́gbọ́n bá fún ọgbà, bó bá fògbà alé, bí ọgbọ́n bá fògbà òrùlé, ẹ̀yìn kùlé àgọ́ náà ni ó jà sí. Torí pé ogún ọgbọ́n ẹgbẹ̀rún ète ẹ̀yìn ẹ̀yìn báyìí náà ni ọmọ tọkádàrà, kò sí bí èèyàn ṣe lè gbọ́n tó lé ayé. Ọlọ́gbọ́n ayé kò lè gbọ́n gbọ́ngbọ́n kọ̀tà kòkó mímí tí a sọ. Ọmọ rẹ̀ kan ò lè mọ̀ràn títí kọ́ mọ iye èrò pẹ́ẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni bó ṣe wulẹ̀ kó gún ọgbọ́n tó làákà ìlàgbà. Sùúrù wàhálà olórí gbogbo wọn, bọ́rọ̀ bá délẹ̀ ẹjá fi sùúrù ṣe. Ìgbọ́ngbà tọ́rọ̀ náà délẹ̀, ìyá wa Ìyábọ̀ Òjó, wọ́n bínú, wọ́n sọ̀rọ̀, wọn ò ṣàsọsẹ́kù, wọ́n ṣàsọtán ẹ̀jẹ̀ àgbọ̀n tí wọ́n sọ. O kì í sì fukọ̀ tí mo rò, o kì í sì bàjẹ́bàjẹ́ kò sẹ́ tó máa bá mi sọ, tó bá jáde máa dá padà síbẹ̀, gbogbo láti mi máa ná sí, wàhálà máa ta lé mi torí ẹ̀. Bàbá Ìjẹ̀sà kì í sì bàjẹ́bàjẹ́, ó ti yẹ abo má sọ tẹ́lẹ̀ yẹn. Bàbá Ìjẹ̀sà àánú kún ló ní tiẹ̀ rárá. Ẹni tó ṣe ibi àtẹ́ a ní kó sà ọ́ pa, ẹni tí ò wá ṣe ibi rárá ń kọ́ ọfẹ́ ó ṣe. Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n onítíátà bàbá wa kan tí wọ́n sọ, ọmọọba Jíde Kòsókó, bàbá wa Prince Jíde Kòsókó. Wọ́n sọ nǹkan kan, wọ́n ní ẹgbẹ́ Ìtàgé which means ẹgbẹ́ Tampan, wọ́n ní tí ọmọ ẹgbẹ́ wa kan tó bá níṣòro wọ́n ní ẹgbẹ́ ṣetán láti dúró tì, ṣùgbọ́n tọ́mọ ẹgbẹ́ wa bá hùwà bàjẹ́ ẹgbẹ́ ò ṣetán láti gbèjàrú ẹni bẹ́ẹ̀. Ẹgbọ́ Yorùbá yẹn lágbọ̀nyé torójú tí kálukú fi máa ń wo nǹkan tó bá ti délẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Pápá jùlọ ẹ̀yin audience, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin fans wa, ẹ̀yin tẹ́ fẹ́ràn wa, bí mo ṣe wà Òjó ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ fans mi tán, fẹ́ràn mi tán, ni mo dáa tán, like mi gan. Njọ́ ti bá hùwà ìbàjẹ́,
ti o ye kin wu ko lo mo je kin wu ko lo mo je kin si wa ko lo mo je kin te lowo yin te n feran mi ijo tin ba wu abaje ma ra won kan ti wa ni ah ah bobo e disappoint wa sa aw a expect iwe ife ton ni si mi jona na ma faya mo de ma ra won kan ton ma ni oh oh ama ye tin se to ju be lo se won tori e pa ni e file wala e won de won encourage mi won discourage mi lori kan ti o da won encourage mi ni beni won encourage mi lori ti o da ni o ye kan je ki ijiya ran pe wa fe ni to ba se te ba mo pe ni fe te mo pe ese yen o wa ba mistakenly ni o ye ki ijiya ran pe wa fun ere ti ju ti baba je sa je o ti to ju ki eyan kan ko to wa ma so pe dandan ti won ba dajo ti won ba dajo ku fun ti won ba dajo ewon fun o lo se kini kan ah ah kilode se yin gangan mo tan ni I know matan e je ki gbogbo wa ka gbe abi ya wa soke bayi ko seni ti o se gbe nbe bo le se fe se furo ti o ni run tabani ka ma to pass the everybody wa wo ko seni to mo awon kan yi ni baba olofa na fe tough ka si ti oro fi dagba ju baba lo beni awon kan yi ni won fe toka si wi pe okay o tabani ka ma tu wo olorin kan na ti fi korin oni gbogbo apata ni barawo eni gbogbo apata ni mola eni ti le mo ba ni barawo ki la hun wa ka so ko ye kan wa gbe case yen sori artist sorry to say that enu mi o gba ki so pe baba olofa na se mistake ninu oro tori ba pe baba wa ninu awon ti mo wo ko se ninu yoruba ibere pepe se mi ti mo fe sise itage mi ni lemi pe ma ma se comedy mi ni lemi eyin le so pe mo se comedy baba olofa na wa nu eni ti mo ma wo ko se tori pe won ma nsoro to lopolo taro yi oro lopolo ni sugbon to ba fe goyan ko ni funyan laye ati togbon nu e ibi ti mo lo ibi ti baba fe lo niyan lai le je pe ka mo yi se gbogbo wa mo tan se be eyan ni gbogbo wa se malaika ni wa ni a se ma ri baba je sabe eni ti o le sasise ninu aye pe okay o brickla na nsasise so won wa ni gbe oro yen sori wipe ko si oni theater to ma so pe ohun doke ti o se ranu ewo ero yen awon yan ko underline eni with red line because a ma so pe awa onise itage akoni logbon ni wa akoni leko lo wa ni wa sugbon oro de bo logbon osodo mugo beni ti an ba ti force inu case ko le dare yo kódà tó báyìí pé bí òfin tó ní kọ́ńtì tó fi ti ń ṣiṣẹ́ ni ṣó ló máa béèlì ààrẹ so ó jẹ́ kí àwọn òṣèré orí ìtàgé pàápàá jùlọ àwọn obìnrin wa àwọn màmá wa tí wọ́n ti dàgbà tí wọ́n gbéṣẹ́ ìdání tí wọ́n dẹ̀ ń finú kan ṣe mo sọ níjọ́ kan ní gbogbo àwọn ọmọbìnrin kéékèèké tí wọ́n lọ gun mọ́tò 40 million 50 million nínú iṣẹ́ ìtàgé ṣé wọ́n fẹ́ sọ fún mi pé tíátà náà làwọn ń ṣe ni I'm sorry to say that mama wa peju ogumola osere ni baba to bi won lomo awon na n sise yi won de finu kan se ise yi nikan de ni won gbe dani won de le fi gbogbo nkan ti mo ni mo le fi seri se pe won ni agabagebe lori e e lo wo moto to wa ni de won mi o fi yo won o wallahi mi o fi yo won sugbon tori pe won finu mimo se ni be ni won finu mimo se ni awon momo yi ta ba fe wo yi odun ton ti bere ise yi ko n soro 40 years mo ka wa ni 40 years aimoye omo ti o wa ti to 25 years ninu aye to de wa ni se theater ina ti o si mo pe o sise mi na ti o de mo gun moto 30 million 35 million how manage bo lo ti ri omo yin o sagbafo in ka so wale eroju ole e mu so ta ba wa fe ba awon omo yi wi awon ni je ka koju si directly ta ba ti wa n soro kini e ma n dun mi bi mo se wa ko sere kan si asise kan ka wa fe ba sere yan ka o ti e ti le ma won theater nju ah mi ni gba o ise ti mo fi jeun ti mo fi bo mo ti mo fi bo yawo awon baba kan na fori la ku ise yi to pe won ri owo ba wa se ri nisin ai mo ya won te fe pe sise tan ma so pe awon ma gba 200 awon ma gba 250 ti won ni lojujo kan lo loko e ninu ojo kan ti an ba la won bo pe awon ni need one day lo ago meji osan won ode tọ́ba yìí tó ń da ago mẹ́sàn-án alẹ́ wò tí mo sọ wípé àwọn ò lè ṣiṣẹ́ alẹ́ sáwọn ọ̀gá àwọn ọ̀gá belò ṣé wọ́n gbà bẹ́ẹ̀ àwọn jíde kò sọ́kọ́ ṣé wọ́n gbà bẹ́ẹ̀ àwọn fọ́kọ̀kọ̀ àwọn sokoti ṣé wọ́n gbà bẹ́ẹ̀ àwọn ìyáwó ẹ̀rọ ìyárembo ṣé wọ́n gbà bẹ́ẹ̀ àwọn ọláyẹwò lárasa àkójọpọ̀ agogo ṣé wọ́n rí gbà bẹ́ẹ̀ tọ́lọ́ bá gbégbà fẹ́yìn ọ̀dọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́
se pele pele gbogbo bi te wa yen feed the ball ni wallahi including myself field di ti team kan ba play lowo team kan ma lo duro seyin feed na to ba ti gba ton ba kuro lo yin field team mi ma bo sibe olohun o je ke lo pe ari se larika arika ni baba regun e ma binu oro lo wo nu oro loro fi njade ibi case ti mo lo gangan ni bi case baba olofa na ati case baba ajesha now mo ki oga wa ore wa egbon wa Mr. Yomi Fabi won gbianju gan won gbianju gan won gbianju gan won gbianju gan gbogbo ba se ri won lori social media lori case baba ajesha ai ko ni buruburu ko mo ken nikan mo ni eni ti o ku ohun la ni mo ko si bo se wule ko ri ko si bo ara le mi o da eyan mi o sun a le fi warata tan ba fe yin baba ajesha ti agba tan dajo ku fun lori case yi ki la fe gba nu ku e ko si kankan ta fe gba nbe e to ti je ninu to wa nle yi ina ni je iya to de ti je eko fun ki se tori ti won o tori awa to ku ni tori anybody wa na ti o to joloju ko mu o lo iro ti o jo wa ko lo meje kan pa mo wa bi o ba ni bese bese won ni fe kuro lo eni o ba ni bese bese na won fe kuro lo o gbeyin ololufe mi te nwo mi atemi na esu ni be wa nse kise o esu ni bomo wa ni se kise ta ba nsare ipi ka mo te ta ba ti te ire ka mo kuloko enikan wa wa ti o duro ti yan e wa wa ti gba ta tin joro baba ajesha lenu e wa ti gba ta tin je lenu ebi kan fe paro wa fun wa latori iya fin iya bojo princess uncle Yomi Fabi baba ajesha gangan fun rara re awa o mo bi ti gbogbo yin ti bere o ibi te ba de ibe la ri o awon ojogbon si mo wi pe ntin be leyin ofa o koja oje ejo te nru ta in la wa ngbo awon eyan mo pe ntin be leyin a a e wo e mo je ka tanra wa je gbogbo wa ti mo bi to bi ti mo bi mo kan to pe ko sugbon gbogbo yowu ti ba be labe oro yin emi kan fe ke fi suru se oruko eje ko se pataki iya fi iya bojo to nje yan omo yodun to tin build e bo ki se odun kekere oloju oloruko ninu ise itage emi o soro egbe o baba ajesha fun ara e o tin build oruko yi bo ki se odun kekere oloju e loruko ninu ise itage agba osere de ni ayo kan yen na to ro fun yin te ba wa fi jo kan taboro kan te fi ba oruko ara yin je igba wo le fe tun se igba wo le fe to se e mo je ka jajade ju ba dajo aye ba dajo aye ba dajo to dada olohun o tun da ba dajo aye ba to dajo ti o dada olohun o tun da e se ji ka fi se adojo le fo olohun tinu wa fi nbi wa ta fi wa sa si so bi gba ti pa wa la olohun ko ni aye le lowo bi gba ti pa wa la pa se aye ta fi wa nfori awon agbagba osere ta fi wa nfori won gbara won e se suru o e se suru ti an ba lo rin ajo ti baba ajesha rin emi ri bi gba to kan lo excursion to lo keko to lo keko ka o kaluku na wa mo tara re ka mo keko mo ni gba pe to wa pe brickla lo wa ti baba ajesha wo o se se kaide lo lohun kankan mo ti gbo njo won ba ti kanu iwe iroyin o se se ka mo gbo kankan lori e mo gbo to ri pe je oloruko then tina ba lala wo leyin yo foki odo tori wi pe awon eyan ko na mo kini yen ko sa fi jo dada kò sí ntẹ fẹ gbà bẹ o ẹ jẹ kí gbogbo wa mura wa nísòro ibi yìí tí gbogbo nǹkan yóò bá ṣẹlẹ kò ní ṣokùnfà rẹ kí baba ọlọ́fà náà pẹ̀lú ọlá wọn pẹ̀lú oore pẹ̀lú àǹfààní tí wọ́n ní olóye ni wọ́n
la fin kabiyesi baba wa ti mi o fe de kabiyesi baba o oloye ni baba olofa na ki won wa gbe ipo yen ki won kore si ile ejo nitori omo won bo se pa nkan na bi sugbon omo won lo je nu ise itage sugbe bi alaba won o pada di tane tori lilo ti won lo egbe gan deny won pe ohun ora won nbe ni tori pe to ba ye pe mistake o si ninu oro ti baba so o se se kegbe ma wo side yen kegbe ma wo side yen so sugbon oju ti mo fe ka ton fi wo e ma je ka so ti baba di ebi pupo oro buru o bi mo se nso e ti mo ndara si nisin toro yi ba bo sapo ni mona fiki ah mo le ji lola nisin ko pa buja ni bara mi ko lo mo ja soro ta fi bo se won oro buru gan isi won bo center abi ti won head it ti won lo yo nbe center abi to ti ni le bo ni ko lo mo mu wa ko lo mo ja siso so emi kan ro gbogbo omo ko tu ojire e je ka ma sora ninu oro e je ka ma keko ninu oro e je ka ma ronu le meji ka tun soro papa jula wa ta n soro lori afefe eyin te wa n foro wa wa lenu wo na eyin soro lori radio koja yin o le ta e mo gbe akolu babu aya e mo gbe wa kolu power line e mo gbe wa kolu power line e wo bi an se yin baba pinpin pe mi an se yin baba pinpin so mo te poro da baba loju yin ni baba fi lo so de express ko lo baba ko ba so baba ko mo fi so e so won tori nu oro baba e la wa ti mu soro ko lo je mi won ogun fun wa ise itage latoke dile ko lo mo je ko baje ategbe wa ategbe mi ko lo mo je ki gbe o baje ko lo je ka ri ti wa se nbe orilede nigeria abo re iso re lori wa ni jojojumo ibi ta ti mara so ko lo mo so wa nbe eyin ololufe atiba tv emi na tun ni o Olaiwola Maruf Abiola Oyo Malafin ni mi ojo pasekere made o matiba ilu ta tin kole opi ofu ta nko ofa pe ofa fale ko le ba adija ko le ba da pon ni ki kabiyesi iku baba yeye ko le rinje nibe ni mo fi lokan bale pe laipe jojo e ma wo riruru awon cinema derin posonu to le munu yin dun e ma wo lori atiba tv alaga wura atawon ise mi lopolopo to je comedy e lo subscribe sori atiba tv lati wakati ilo e se gan na o ni tan wo yin o e ni wowo ti layo la upade o dabo.